sọ̀sọ́ o. Bẹ́ẹ̀ni ọ̀gá mi. Èmi mọ̀ dájú o pọ́dọọdún la rọ́mọbì lórí àtẹ bójúmọ́ bá ti mọ́ àmì ò mọ́ ríre ni. Àmẹ́ kàmúkàmú. Kíre ó relédè wọ́ o kíbi ó mọ̀ yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo aṣèyísà mọ́dún o. Sàùtí o ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe kó sọdún ní owó ní owó. Adé òsọdún nú ọ̀rọ̀ mọ́rọ̀ láyé kíre ó relédè wọ́ o kíbi ó mọ̀ yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. Ó gẹ́ra ojú dánúdánú. Ìbáwá jẹ pé mi ni wọ́n ní ijó ọpẹ́ ní mọ́jó orí yìnyín sì mọ́ kọ fẹ́ni tó dá mi. Òní gangan ní sọjọ́ bí rẹ̀. Òní gangan ní 25 oṣù kẹjọ. Lágbọ́ ọlọ́run ọba o ní kánjú kú o. Àmín. Ikú tó yẹ́wò ní pa ọ́ dákẹ́ máa ń sàmísàṣẹ olóríire tí gbogbo aráyé ń pariwo. Olóríire ni. Amálẹ́wà bí òyìnbó o. Ó pupa rekete ní bí ìtìmọ́tì alágolo. Arẹwà ọkùnrin ọ̀dọ́mọdé ọkùnrin amálẹ́wà. Táwọn ń gbọ́dọ̀ ẹnu mi. Aṣọ ọwọ́ mi ń kí lọ́wọ́. Arẹwà lọkùnrin ni. Bàbá ń gbọ́rọ̀ ẹnu mi lágbó Olódùmarè òní tí òní tẹ́lẹ̀ lòní bàjẹ́ òní ràlẹ̀ ìbànújẹ́ ayé òní kàn láyé máa sàmì sàṣẹ. Àmì ọ̀gá mi. Àmẹ́dì o. Àpanu ènìyàn ọlọ́run. Ọmọ bàmí Ràhíìmì Ọládélé ìwíkúnlé àkọ́kọ́ máa ń bóhùn ẹnu mi òní lọ́jọ́ òbí rẹ̀ olówó orí mùtíyá ọmọ kókó ọlá. Àṣèyísà mọ́dún o ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ọ̀dọ́ọdún ní láso lógúnlógún. Ọdọọdún ní kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Èmi mọ̀ dájú o pọ́dọọdún la rọ́mọbì lórí àtẹ. Àló ti sọ pé èyí o ó ṣe tẹ̀mí o nínú owó nínú ọlá. Àrídùnnú rẹ̀ wà ní ìbànújẹ́ lágbára Olódùmarè ọba. Orí ẹni nígbè ni tàbí dádé owó. Ṣé orí nígbè ni tàbí tẹ̀pá àlẹ̀kẹ̀ wá máa gbọ́rọ̀ ẹnu mi. Ọ̀dọ́mọdé olówó lèmi ń kí lọ́wọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ Ajilete ibi àgbẹ̀yẹ kàgbẹ̀gì àtòmù kọ̀yẹ̀gẹ̀ nílé lókè òru ọmọ Ajilete pọ́nlógún aya kókó nà kí àdìmú tábà lóògùn. Ògbó mi kò gbó ọmọ àbòbòdà ní. Báwọn ń gbọ́rọ̀ ẹnu mi onílò ní jẹ́ ọ́. Àṣèyísà mọ́dún o. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Lágbọ́dọ̀ wọn bá wò ní tọ́jú kú o. Àbá ọmọ aráyé ò ní jalè kan pé wọ́n ní máa pé kó sẹ́. Èyí tá a wí lónìí àrọ̀ ọ̀rọ̀ mọ ọ̀sẹ̀ lóní ó sẹ́ kó sùn lóní ó mọ̀ sùn náà o. Wọ́n máa ń gbọ́rọ̀ ẹnu mi. Ẹni máa wá ní òkú kólú ààrẹ bọ̀wọ́ ara rẹ̀ sí rárá ni. Èèyàn tó bá ní o máa ṣàmọ́dún kólú ààrẹ dẹni àgbégbìn ni máa máa gbọ́. Mo ló ti sọdún èyí o ó ṣe tẹ̀mí o. Lágbó Olódùmarè tó dáyé lágbó Olódùmarè ọmọ oníbó rẹ. Gbogbo tó bá dáwọ́lé kó máa yọrí sí rere ni. Tó wá ti ṣe dájẹ́ máa ń bọ̀ lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ tó kú ló jẹ́ àríwá sọ̀rọ̀ ni ọmọ apájá fún aláwọ̀ jẹ́ ẹ̀là lóko owó gbọ́dọ̀ jẹ́ yẹ́ ẹ̀gá. Àwọn ajá ṣe bá ń láwọ̀ àmúpẹ̀ fún bàbá ẹ̀yìn nílẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ ni. Tòkú ló jẹ́ nìyí àríwá sọ̀rọ̀ ni. Àṣèyísà mọ́dún o. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Mọ́mà bínú pé mo bọ́ láyé mo pè ọ́ lóko ó kọ làpọ̀ bá aládé. Àbá ọmọ ń gbọ́dọ̀ ẹnu mi tó bá wá ń gbọ́dọ̀ ewì tó dùn ìyàtọ̀. Àní tó bá ń gbọ́dọ̀ ewì tó dùn ìyàtọ̀. Àròyé àbúrò rẹ ló kí ọ. Ó ní congratulations pé happy birthday to you. Sàùtì Bàràmà máa ń gbọ́dọ̀ ẹnu mi. Ó ti sọdún èyí o ó ṣe tẹ̀mí o nínú owó nínú ọlá. Lágbó Olódùmarè tó dáyé dákun máa ń ṣètọ́jú ẹni bí ẹni. Olólùfẹ́ rẹ̀ Mùtíyàtù dákun máa ń ṣètọ́jú ẹni bí ẹni. Ọmọ gbogbo ọlá lèmi ń wí.
dànù. ẹ̀yin méjèèjì ń lọ rí ara yín dákun máa ń ṣètọ́jú ẹlẹ́ni bí ẹni. lágbo Olódùmarè ẹ wá ní kánjú kú ẹ ní tí ẹ ní tẹ́ ẹ wá ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. I wish you long life and prosperity ní ti yẹ. a ní happy birthday to you sir.